Yeah, maybe. God bless you. Oluwa blessing. Ekaleo. Olusegun Roslyn, bless you. Oluwa Seun Florence, Omo Jesu, God bless you. Yemerubi, shall be well with you. Moga, you are welcome. Mami Kemi Tosin, God bless you. Juliet, oh, God bless you. Amen. Thank you. Olajobi, bless you. Anyton, you are welcome. Ruth, God bless you. Joseph Tonyo, John, you are welcome. Ajoke Yabo, God bless you. Osaro, you are welcome. Ajoke, God bless you. Raji, bless you. Opayemi, you are lifted. Elim Joseph, Mami, God bless you, ma. Alaja Adeniyi, bless you. Auntie Wumi Ruby, God bless you. Okoyemi Fibisola, my sister, God bless you. Juliet, you are blessed. Soraya, God bless you. Pastor Folahan, today, God bless you, sir. Debbie Lamino, bless you. Tosin Awonla, you are lifted. Oloko Olayinka, God bless you. Raju Bolale, you are lifted. Afolayan Adewumi, God bless you. Enita, God bless you. Halima Kelly, God bless you. Ajoke Yabo Shuao, God bless you. Amen. Ashabiola, you are lifted. Emmanuel Paul, you are blessed. Afola Yade Umi Okunrin Abale. Amen. Mama Kemi Tosin, thank you. Mommy Kenny Kushoro, God bless you. Nurudin Adekunle, Mommy, God bless you. Joseph Tohin, bless you. Auntie Kemi Ese Ogunsakin, you are lifted. Adewale Oreoluwa, God bless you. Britt Nelson, God bless you. Sarah Alimi, you are lifted. Stephen Love, you are the best. Ayo Bankole, God bless you. Adebukola, Dadibo, God bless you, my sister. Abiola Oniko, my evangelist, God bless you. Stephen Love, you are blessed. Oluwatosin Josu, you are lifted. Wasu Jimmy Ijo, God bless you, daddy. Simi Titi Layo, Odebodi, God bless you. Islamia, you are lifted. Omi Wanko, that you are additional, yo yo. Kemi Ese Ogunsakin, bless you. Ola oni pekun aliya yo dara fun. Ah. Sandra Adeleye, my sister, eshe o. Queen Stitches, bless you. Fola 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 ore ko ni yanju o. Ola mi soju mi anike aye oni toju eyin emebo. Ademide Ademide Abolanle Lioness ko ni baje fun o. Mommy, so you said that you are for you. Sunday, okay, God bless you, sir. Allow more Jesu, Mojisha, around me. Joseph, in the form of you that are for you. Comfort, Shuaibu, bless you. Halima Kelly, you are welcome. Abimbalala, wa yo yo. Daddy Abraham, sure. Yo, Buro, you God bless you, sir. Abayomi Adeleye, God bless you. Peter Komolafe, you are lifted. Titi Layo Odebodi, Iyanu Kori, because of yourself. Ogunbanwo, yo yo.
Elijah Pedro, God bless you. Gay God, Peter, you are lifted. Rocco, God bless you. Holy Ashake, you are lifted. Deborah, so today you are lifted. Only Rebecca, I like you, Moke, you are full. Adetun J. Afolabi, you are lifted. Lawrence Oluwaseun, God bless you. ABB Karim, you are lifted. Ola Sumbo, Otes, Ola Hinka, bless you. Kemi Sola Abigail, God bless you. Modupe, say for me, you are lifted. Kafilat, God will surprise you. Agbara, it is like international, Kabiyesi. Alakaramota, God bless you. Talabi, you are lifted. Mike Adesina, God will surprise you. Aha. Daddy Samuel Adejumo, God bless you. Daddy, me o mo mi o ri ko dodo mi. Daddy, ase oro mi o ri. Ko dodo mi e ma biru to je mi na wo pe wa itimi ogboro yin leyin. Ta ba se ton sa asoro. Pastor Olabayo, I cite you as well. You are lifted. Oh, sorrow. You need that. Aha. Oh, bad girl, I need not put in my gym. Bami Crown, Adewale AK, God bless you. Oluwa Yomi Aki, God bless you. Adeleke Kemi Florence, yo darapun ima. Alaja Monsurat, yo yenyo. Comfort Ajay, you are lifted. Taye Robert, my sake, yo darapun o. Deborah Okola, bless you. Okay, Dara, yo, yo. Auntie Ponle, God bless you, ma. Tolu Alashe, Osaye, God bless you. Derek Eshonuga.
God bless you. More than KG. If fellow, bless you. Iya omo lere. Bless you. Oti ba. Mommy can go to banjo koni baje fun yin. Abigail Joshua, you are blessed. Lawrence Oluwaseun omo Jesu yo ye Utaka Junior, you are lifted. Auntie Funlola Fadan, see God bless you. Adedeji Samuel koni baje o. Oh, ni soro ba yo. Temi Atayero, God bless you, ma. Miriam Molumo, God bless you. Adekojo Lola, bless you. Lola Sheki, bless you. Shadiat Wahab, you are lifted. Olaide Yusuf, go and flourish. Whoa, Nisara. Kenny, Adeniyi, Loruko, Jesu, Onwosa, Nwe, Jubaila. Enye, ni yonon, yo, darafun, yo. Okon, ya, bale, yo. Ewa, lono, sefe, fumba, ni, yo. Ewa, lono, sefe, fumba, ni. Eni, kokwe, mi, ni, aro, ya, bano. Mo ri iranko nigba ti mo nse ise agbelebo yen lo. Mo ri osu mari o kari gbogbo aye patapata. Mo wa nwo osu mari e bere si ni glitter. O da bi agbelebo. O bere si ni glitter. E mo na ko bayi to ma ntan si awon club tabi pub to ma yi with different colors bayi. Be ni se ri agbelebo yen to bere si ni yi kari aye mo loluwa kilele to ba ti yi kelomi afun lowo to ba yi kelomi adasobo a fe lomi ni omi a fe different things anyway ma so lo moni ko yi mi moni boye jo ore mi mo wa ni ko lo ba mi fi han eni to ma laye ni. Awon meji lo pe mi okan ri bi mo se ri okan ri bi mo se ri ekeji pe mi o ni olorun ni ko n soro kan fun mi nipa ise kan ta mi de meni yen gan ri o ni se mo ri agbelebo to ti o dabi rainbow color yen. Oni gbogbo ma je mu rere to n ti ba enikan kan to partake ninu eda oni ma je mu yen nbo ni mo se ninu odun ta fe mu oni se mo ti ri bi gbogbo e se la aye ja oni be ni aye wa se ma la aye ja ni 2022 fun rere oni gbogbo eni to gba adua yen to partake ninu ise agbelebu yen oni ko seni ti ma je mu rere oni se fun oni se bi mo se wa ri bo se turn around to turn around oni be la fi ma je mu ba ma je mu je be la fi ma je mu tu ma je mu se gbogbo eni to ba ti to oyin wo ri oni be gele bi oro e se ma ri ninu year 2022 oni se mo ri pe ti ran yen fi pari agbelebu to dabi rainbow yen ko ye turn around ko ye turn around oni be ni ori tutun okan odokan lo se ma wa wari oni ki lo sinu Psalm 19 awon orun soro go olorun ofurufu fi se owo re ojo di ojo fo
Only your God, your dumb mama phone, while your phone, your phone will go phone with a swagging in a year, Bubua. I am telling you, in 10 years of him, because more equal for 2 months for me. Mama, wa Brittany, Adisarama, bless you. Auntie Susan, Olowu, you are welcome. Precious Lawrence, God bless you. Daddy, me, I already did father, God bless you. Modupa Bello, you are welcome. Ola Bisele, Milekun, God bless you. Kemi Ese Ogunshaki, you are lifted. Oshibeme, God bless you. Oluwasho, you are blessed. Ajoke Iyabo, God bless you. Boss, if you know, I am a minute. So, if I tell you, what so for me, Wolini? What so for money? Mori, I want to know you should be one for me to me, the femo mulum. No, what do I by my team? Olo nko nsa won adura kan Ololuwa kan fi rin ajo yan iwo to ba tin lowo ninu agbelebu yen lo se iwo obi to se fomo ko won po ko se fun ma je mu tuntun lo ba gbelebu yen I am mi o ton 2650 candles ni gbe si aye mi Olorun bere o de ti leyin wa mo wi pe olorun lagba awon eniyan bere si ni give testimonies lati ana pe ha eri yen sokale lati ana eni to soro ki se eni ti mo mo sugba mo mo pe woli le ni be ni yen se pe mi mo wo pe ta lo n pe mi lori program mo ko gbe mo kon ri adaba ni mo se ri adaba ni mo soro si no down mo de gbewo mo gbewo mo gbewo emi ti o ba duro le soro nbi emi ti o ba duro daada ko le soro nbi tori mi o ni tu Princess Kemi, God bless you, thank you. Emi ti o ba duro Prince Adeoye Saheed Balogun, God bless mommy. Alaran akodun emi ti o ba dangajia ko duro re ko le soro nbi ko ku se ni ti mo mo amoluwa ti so iwo to ba ti sagbelebu mo fe ko sese ha bo beji ni ko be boni aga ni ganga to fi drama oluwa lo ni ka sise agbon leni ripo oni agbon e so so ite o lo mi ninu baje sise agbelebu yen sise agbelebu yen wa mo ki emi mi mo nsoro sise agbon ye o ise agbon yi awa maridi ni ona to mi gba wonu agbon awa maridi ni elemi yen tu awon edidi to fe fi agbon yen se 16 ledidi to fe fi se nu aye wa bi mo se nde ti mo wa joko la tun fa awon edidi kan han me nipa agbon yen iwo ta ye de iwo to ro na lo iwo to tesi waju tan ti o layo ame mi mo ese ememi mo ese ememi mo ese mo ri adaba adaba yen fenu gbe clipper mommy aji fowo baje ye oji eyin eni ka won mo yin gbo mi kale mommy aji fowo baje eni kan mu ako okuta marun ako okuta marun yin oni Dafidi mu to ko sinu apo to fi okan re pa Goliath ninu kan kan ako okuta marun eni ko da sinu omi Psalm 1 to 19 emi Olorun so fun mi wipe ton ba ka si ton pelu opa fitila mesan ki gbogbo won kan fun mi yen we pe okun to su awon lowo lese okun iran ti o ge kan lo emi mi mo ko ge kan fun mi yen we kan repeat ojo kini keji keta to ba di ojo keta kan mu okuta yen kan da sinu orita kini eyo kan
ori ta keje yo kan lori ta marun be kan pada sile eri ni ki so wi pe won ri ohun ni won ri ohun wo bi en ekeji to dabi re edidi ni ka to lo gbadua yin elemi yen pariwo lana ka mo se ri eni ti oni ni agbon to ba ni agbon fi gbagbo bu omi. Can I use canned coconut water? Yes, use it. You can use canned coconut water if you, I don't have coconuts. Well, how is that my fault? Except you are not here yesterday, but if you are here yesterday, here will come in. Lord, you see, no, a party, what it is. I want your call, one door. Not until gbati ku omi de mi o so pe coconut oil elomi lohun ni can coconut water won ma nse nbi bayi so won le lo mo ni yes agbara wa ni strength to ba believe ninu agbara han ohun to ba so ni rere loni o ma se. You can use coconut oil if it's 100%. No problem, you can use water. Toba de lagbon gbe omi siwaju. Toba ni agbon gbe omi siwaju. Eni kan wa nbi ohun lo aye meji. Sari buba le cannot reach ni jin darabata how ko be sabara kaitun sabel. Eni tan so en je Abel okunrin ni. Kiame so go to the janata ha. Abi oni 1968 December 31 Seme seme tuni yamo tutu ya farabata likurika haise patali. You are a farmer and you are a university graduate. University of Uyo Lotepali Saha jeme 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 rabata akuli kapa aiton sali. Oh niya wode bito ubimo amo ma lala pe oni oko nla ko si ohun ti o si ninu oko yen o de ni ile won kun ile yen ni white duplex ni yara ti e wa loke tente o dayo oni iyawo meji ninu ala yen o de bi omo koda omo oruko awon omo yen omo oruko iyawo yen moto meta lo ni mo le so number e fun ninu ala yen. Black image fufuka. Omo anti aba wo agba bo sun losan wa lala yen bo sun loru wala sugbon loju aye ko si yawo be ni ko si omo. Hey fofeme etuni etuliga etuliga gaje ri abata high copal omo medogun lo ni ninu ala yen ti yawo megeji yen fo. Bi ala yen se npe si lawon omo yen dagba be lo npe won ran ni se aye meji lo lo eni ti mo so o ti nla la yen lati igba ti o ti wa lomo odun meje if you can recollect ala yen ide ta se bo fegbe lele wahala won ti se deliverance fun bi eni pe emi re ni o tabi age o ki se aye to ye ko ma lo ninu aye ohun lo nlo ninu ala igbadun to ye ko ma gba ninu aye lo ngba ninu ala koda to ba sun prophet has already blessed you to ba sun to ba jeun o ma ngun fe un je yen gaju aye to ba ba won lopo ninu awon iyawo e ninu ala yen o ma ri omi ara okunrin loju aye iwo tani emi oro badura wa wa gbinu yi gbogbo eniyan ki to wa sugbadua yi ta leni to ngba ogo mi lo ta leni to joko lori agayo to ye ki joko le Olorun fi ji kuja o ya tuada
Ah, MMMA Kofi Jirama Tabi Allah. Wali kuli jana tirija faloli le asadawa tali Allah. Taleni ton baoko mi lo. Taleni ton jento ye kinge. Taleni ton ye kok. Taleni ton bekbe aye to ye kinge. Emi mi ma fi ku gabo. Talo jo kolori aga ugo me. Olorun fi ku gabo. Olorun fi ku bawi. Olorun farun bawi. Olorun fi ku bawi. Olorun farun bawi. Fi ku gabo oluwa. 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 Eni to lo fi ku gabo. Ta lo gba ye mi lo. Ta lo fogo mi sofo. Ta lo fi ya je mi. Fi ku gabo oluwa. Fi ku gabo oluwa. Fi ku kabiyesi Olorun. Jesu oluwa wa. Awa oni wa momu lomu ni bi se. Lenu ojo to ku solution wa fun oro e. Adese banjo bless you. Lenu ojo to ku solution wa fun oro mi. Lenu ojo to ku o lati ri solution. Eni kan so fun mi pe nigba ta se ise koboko. Ojo keji ta se ni ya oko un faye le. Eni e lo je number 27th ti o sise yen tawon eyan tawon eyan won ku o mo Olorun to pade ni emi ko Olorun o emi ko lo nise iyanu o mi isangeli o a kan gbenu mi soro a kan lo mi ni emi ko Olorun mo gbagbo ninu mi o sugbon tin ba ti so fun o temi mi mo gbenu mi so fun o se ni ko gbo bibeli ni mo tele ohun ti o ba si ninu bibeli mi ni wa bi wa se emi mi mo gan koni ge nsise koni ge nsiso mi de ni jora mi loju eni yan so fun mi pe ohun ni ayera ye leda ewo age e ewa your 7 kuro ni be ewo odun to tin torment e ogo to ye ko lo ma temu to ye ko lo e so fun Olorun gbogbo ma temu to nfi ya je mi o ye lana sona ma temu ni agreement na ba se da eda ninu aye emi anti bisi akimbi seyin atu yin sile loni lowo eni te ba sorogun lowo eni to ba yin sorogun te ba sorogun ola ba mi how are you my brother anti olayinka ma koyawo orun aduro ti anti olayinka ma koyawo nkan kan fe jade ninu ago ara yin eyin te sise agbelebu yen se eyin te sise agbelebu yen se arakunrin yen mawoji aukabati aukafa ni hamma ta lo nge kike lomo ti mo so isomo arakunrin ohun to ri ninu ala yen lo ye ko sele loju aye amo won di kini ka wa bi kolokolo won so mo Olorun lati gba to kere wo si wa Olorun edisin hamma adro fi drama butale kama ai competence won so fu pe ko mo ba pu lo je ko wa Olorun e arakunrin le kini yen lokun dudu ogun debi dodu e won ran nkan mo pelu awo ni won igba to wa Olorun e aye keji lo nlo to ba ja awon nkan ka jade lare lowo lowo bi ito awon ebi ka jade aso to wa lara egan a bere si ni lu arakunrin yen fun ojo meta lo fi ma sun won a gbe olo ninu majemu iran odun kan won a re pari won a re koja ṣugbọn to ba fi ma ji eni to so pe iya eni a fi aye sile to ba ma to su meta ohun to ni nilu ala yen wa ni loju aye awon osise to ni ninu ala yen wa ni won physically debi pe to ba sun o ma lagun e mo Olorun ni gbogbo eniyan
Ha, fi drama te huga. Ba mi kori. Afi wo lo le se. Afi wo lo le se o ya o le se o baba o le se o wa. Afi wo lo le se. Ma bo bira mo te ko ga ni na safira. Ti malaika agbelebu yen ba de. O de niyan. Ah, wa mo wi pe eri wa o eri wa okunrin kan kore amo oni to nko kogad agbaye eni to ni mi ni ki so fun o pe o la agbaye ja siburabi amo egbon eni to nko ni yen lo nwo me okunrin ni o mora ni won ba university graduate ni ko ga lo titi ese kan dabi igba to skebu to ton o ma son eri ni ki so wi pe atu sile loni e mi lo mi lale o lo mi lo uro mele sun mele wo lo ni o ke mi mo wa o olobirin kan wa nbi awon marun ni won ma nso wo nu ni gbogbo 34 stroke first won wa fun won ni exact money ninu ala throughout to year yen won ma sin gba iponju emi olorun lo ngbese le loni olobirin kan wa to ba tin lo o ma wa na bi eni pe ko mo nkan kan mo o le gbomi dani ko dasi lara o le gbe po dani ko dasi lara o ma saba se to ba drive eni ye ta lo je belo emi mo o wa okunrin wo lo wa ni lo yinbo ti yawo edewo esita lori oro iwe sibura jali bura fani sogoni ganga tirihu olorun bola tito bola tito si yadni ama bira kama salila eyin yawo yin deru yin sita emi olorun ni ke so fun yin pe nibi te ko si yen na le ti ma ro lugbala wo le nikan te ma fi oro yin lo nigba te bere iwe pastor le niyan e jo n wa visa ni ko to di wi pe eyin ri visa pastor yen lo wa ni di oro yin tori pe e le mo fi lo e si mo fun lowo osi lososu 10,000 e jo n wa visa ni eni ti e foro Olorun lo gbadura odile Olorun rati pe gba to pade olobirin yen o se daada o mu o wole o se phone fun ko si ti o se fun otan o se wa di igba ti o doju gongo o wa dogun ko ba olobirin interview o tu wa le ojade ko ninu le ibi to wa lo ti ma ro lugbala sugba pastor re yen eri ni kabiyesi Olorun. His name is Pastor Wale. Wale, I've dreamt about this twice. That he collected, well, to ba ye for Olorun, to for Olorun, emi Olorun ni ki so fun o pe ibi to wa yen obirin kan gbe loke nbe iwo nbe ni sale ko ni oko o ma se si o ma se si o emi olorun ni o ma se si o iwo na se si ohun la o lo fun o nigba ta ba lo fun o tan emi olorun ni oko lo nwa o ni ile sugbon eru ma nba awon okunrin yen lati ba soro tori pe o ni ogo lo je ko lo rent ile kan gege bi oro afare emi olorun ni eni to ye ki ori ami wa lara eni yen to ti n gbenu ile to jore ti e
ona o ni yawo emi olorun ni ki so fun o pe olobirin yen ma se si o yo ri ami kan oke la npe iwo gan sise oke ri ise oke ti o se yen won o je ko yo ni ogun yen se o ma ri o emi olorun ni ki so fun o pe a ba o soro pe se need nkan ni won na do need nkan ni bi to ti need nkan eri ni ki so fun o pe gege o se gege o e ni mo gba te ma ba de be yo si fi yun tu ba ge fo oluwa ni to n wa kiri yen yo fi le olowo be le ri awon woli so ko wa be ko duro be ko se be ko ri be be lo ba gbara wi ah e beje mi woli kan wa ni hoho bye bye o beere fun iru agbara to nsise ninu mi ha oya dakun dele ni bi to wa iwo woli yen obirin ni o amon to wa ninu mi o le ri tan toro osin se nkan osu o wa ni oho o de filatura o koda pelu amure eyan giga ni o amo o dogbon si awo e sebula wa fe jira mo ke boji ni gogo labi tiri bodi aye gbe nu to gbere godi ni egbegbe minu agbogbo odeku oyegun ni agaraga to alaja ni atagbara yodeme agbara to n gbe nu majemu kunyomo o fohun re aye yo ah iragba dodun egboje ni gogo ara gidigidi ayagba to elegbogbo de yi so bi eye don ni oso o gbe mi oye gbon ni bo ni ara baba ju elegudu ye ku eye guruguru a o gbe je ku olodondo ku obe ni ya to ba gba dodun mi ara bi ti bi ti yard mi ro goda ba goge ye mi oso gbe ni ito gba yen tu oge imora ba na se wo ga mi so dude ine si go ogori le o feju to eni kan wa nbi baba e kole leyin igba ti baba yen ku tona mo ku baba yen kole won wa fe gba ile yen oro yen wa ni court won ni ko lo ko document wa won ri eni kan de ti duro pe ohun lohun ni number 10 no ko si waju ile yen fence e o ga lo titi won ko ni ash color 4 flats ni ah eni to n gbe nu apoti matemu to wa ninu mi ni ki so fun apoti kan wa ti baba yin ma ko nkan si e mo number ton fi se e de fe destroy e 01 01 o ni number ton fi si ninu e ni iwe yen wa e ri ni ki so fun yin e ti damu gan koda ona meji ni kini number yen wa black ni awo e dabi awo bi crocodile skin but black ni kini e emi olorun ni ero pe o le wa nbe tori ko se ni to mo bi to ma nwa ibi de ti ni gbogbo document ile e ri ti ile yen emi olorun to gbe ni inu mi ni ki so fun yan mokunrin e wa bi o je tolu woli who are you are talking about my dad it is true his friend that helped him to build the house in Lagos wanted to claim it we've been looking for the document the box you are talking about the box is in his closet but we are not even looking at the box because we thought it's not really there because where we're supposed to see it we did not see it we've been trying a lot of places we've been trying to get it in his office Woli, we are not getting it oh my god who are you I ask again who are you
ni inu box yen. Kini kan wa nbe kekere. Te ba ki bo inu computer. E ri asiri to po. Mo gbagbe oruko ton pe. Olori dudu. Oni irin ni isale. Bi ko ki bo nkan. Bi memory. Amo baba yin bi mo sita. Oju osu mesan ti baba yen ku USB time. No, not USB. It's not a cord. Bi memory. Flash drive. Flash drive. E o ri ninu e. Inu box yen o je ash color. Won fi black yabi ori baby, won fi yasi. Egbe bayi te ba kowo bo, e o ri flash drive yen be. Bi e mi nu awuli ti wi 0101. Nibi 0101. Nibe yen. Ayomiola, bring your comment down. It is me. Good. Bring your comment down. Eriwa bi tatijo. Eriwa bi tibani. Oba eriwa ko yipada. Eriwa bi tatijo. Debola nku omo meta bo iyawo baba yin ni omo baba yin de ni be le mi na wo le wi alo rabana seri mi ni oji mi jimira anti kemi tosin e ri pa lorun wa laye e control be yen semi o a ni wa profeni kankan bi eni to lorun ti da ah ni wa son tolorun o so olorun eleda to de gbesera ati kerubu sori le de aye latowo jesu olugbala won awa yi oruko re logo eku ayo wa eku ayo eku ayo ijo sera kabiyesi oba to gbenu apoti majemu. We found it and this is it. Ni fe fi document ori document han tori awa ta loju me. Okay. Then she buy. Hey, me my show, me I want to leave. You are me, my show. We found the document. Yay! Oteji mi rabata li kuba ha. Tiye ni mba le mokmo nomba tofi shi boxi. Mi kuku mori. Ekwi jimi orago jimi jimi. Woli, this is my first time here. This document We've spent a lot of thousands to know where it is. Woli. Oh my God. Who are you? I ask again. Ask the Holy Spirit. Ask Mommy Tosin. Ask Iya Omoleri. And ask Olabami. Ask Woligi. Ask Queen Stitches. Ask Idris and some other people. Me, myself, I don't know. In fact, school got to Wambe. School got to Wambe.
We've been to an afar place. He said we can never found it. Woli, we have found it now. Woli, there is a school at the back of the building as well. Mabolon safe of Cyril. Iwoto bati sisi agbele bui. Repose. Iwoto bati sisi agbele bui. Repose. Arakuri, stop texting me. I'm online, please. I'm online. Ewo, eni kan so fun mi. Otura, odinti malu. Otura ora fun wa. Leni. Eni kan ra odinti malu be fun wa leni. Mi o bi o. Oni woli, ohun fe ki n pin fun awon tebi n pa kan le se new year to da oni olorun cff oni time to pe o fun promotion oni awon wa lolude oni ogaun ogaun pe o wi pe promotion ito ba fun ko so ko se ni tan le fun jo nlo ona de fun ni promotion oga yen travel pada wa oni ohun sisi agbelebu ohun de so seed ohun de lo withdraw owo ninu account e mo e to ra ma malu yi 500,000 naira 500,000 naira emi ni mo so isi agbelebu lo se oni oga oni emi ohun o sinmi Ben konye so phone pe ko phone ni promotion yen o de ti deal for good 8 years bo se sare wa se ise agbe I saw fire on the coconut last night Segun Adebola did you know me do I know you any konye only I saw fire on the coconut last night angeli coconut yen ti lo se ese kese ni mo ti kasa 119 Olorun to wa ni CFF lo mo. Olorun CFF ti o ba ti ido Olorun yo do lo sise agbelebu e. Ranti omo e. Ranti iyawo e. Iwo to ba ko papo mo ko papo. Won ijo Olorun lo le. Se lo toto. Ajijola ma temu wa nibi. Wo to ba lo agbon itan wa ri pe aye e that's exactly how it is e mo pe agbara wa ni Israel Oh, Molon ni. Toba Molon ni wa mo wi pe inan jo koriko to ememe mo ti ba Moses soro lagiji. Toba ri ise agbelebu yen si. Toba kamo olowo ri po se. Wa mo nti Olorun de. Ah. Wa mo wi pe agbara wa ninu apoti ela iwo to ba ti se se idamewa ripo se wa mo pe ohun eni to fa igi kedaria ohun sise nibi ta lo se folorun tolorun o se fun agbon I to ba ti kasam yen kasi tori mo mo pe oluwa lohun o fohun eyin te ba fe sise agbelebu ye inbox me leyin igba ta ba sori ofe ma so bo ti se fu atin to se wa wo bi eri ti npitu yun mo nu
Olo biri kan wa ni ibi. Odun kejo to ti se nkan. Osure. Gbe omi ko lo mu lowo lowo. To ba fi ma to iseju lojo to ti se gbe yawo. Lo ti se nkan osuma. Si abani kampati le kampalish. Lo pada wo video. Igbe yawo ni. Eni kan mu iborun blue. Tofi brown ya oriya ati oje si lara. O fi nu oloju ati inu. Eni yen je laye. Ko ti iku. Ibi ti ogun e ti wa ni. Amo loni. Oma ri ko su e pada. Oko en je dekunle. Okunrin kan lo dera e fura e. Iyawo e obimo. Odun kokandinlogun re 19 years. Daddy, I saw the coconut in my dream. Somebody gave it to me. Can you see? Ememe mo lo soro. Ase wa nidi. Abo omo mi ri. Okunrin kan wa nbi. O ku die ko se gbe yawo. O wa yan ale. Ale yen wa so pe se bon lo fe se gbe yawo. Oni ko sun to jo. O wa bura pe to ba fe lomi ko mo bimo. Bo lohun to so. Omo bi yen bo fa se ti tori abara mejo ni. Obirin yen de ti ku. Oni oje obimo o. Amo o ma o ri pe obirin kan gbe sago wa. O fa so fun sobi o wo yeri fufu as well o fi efun sa oju a wa gbe atere si bi nkan okunrin e wa to si iwo tani agbara olorun le ri je apo ti eri ki ma iso sa ejo njade lara enikan lowo lowo ejo lai lai. Eni kan wa nbi pastor ni o. Yara kan wa ni inu li e ki se pe nkan kan wa nbe to be. To ba si funfun wa ni waju. Pupa tele lara ogiri ama. Aso pupa yen nkan kan wa nbe bi TV. Eni to ba nbo wa ri o wa mo. Ohun to nba bo wa mo. Solution wa mo amo ki pe lowo won godun meta lo o wa wa pe ko le ma pe o ma fi eye ko ko soso o ma fun eye to fe fi bolola eni to ran leye yen o ti da bi ara o eni to pe le eyan to ran leye yen o ni ewo ka ti aba won kan ti eye yen o gbodo ni o de ma nse ni idaji pastor leni ti mo nso yi o ni kola lo to ba fe se o ma wo nika ero ya iran de wa ase de wa o se kan wa ton bo soko leyin kan tin funfun to kan pupa yen oja tele abe oja yen lo se yen wa o ma fi we le kan losu lojo to ba ti fun ni ko yen eye yen oju bayi lo ori bi eye oge sahma eni to pele eyan ti fe fun o ni yo ni iwoje o si gbodo mo lo eye yen tori eje eye yen ni demon to wa labe kini yen gba won fe fun o ni woje o jogun e lodo babe ni please don't insult anybody for me. Ola Yemi, bring down your comment or I block you. Face your own and mind your business. I first saw two coconuts in my dream yesterday. Then saw the one coconut again, but when I ate it, it broke into two. Ibe Jimba, Ogode Walewa,
Jimo Ravana Jiara Dio Samadidi. Afè mwa bodi kuro lara anwen ene. Angeli yefè mwa bodi kuro lara anwen ene. Angeli yefè mwa bodi kuro lara anwen ene. Bobo ene ya badura. Okorek badua. Obirek badua. Omodek badua. Agbalak bag badua. Olorun mu abodi kuro lara mi. Olorun mu abodi kuro lara mi. Ah, emi awon woli mu abodi kuro lara mi. Okan la ore mi. Mu ab wo titelomi dabi tira. Telomi dabi paku. Telomi igigbigbe. Elomi egun gbigbe. Elomi ori aga torun. Ori sikisi ni mo ri o. Ah, emi mo mu abodi kuro lara mi. Oba agbara mu abodi kuro lara mi. To ba le gbadura ase ti sokale. Ase mi awon woli wa laarin wa. Woli, the bird is even dead. I want to go and check the bird now. It's dead. And I must do this thing tomorrow morning early. It's night in Nigeria. What can I do? So I just say, I buy your debe. Olorun ko ja laanu ni. E won temi. Olorun mu abode kuro lara mi se. Himoje oge ni gago ni sogedun ni ha. Elomi fi oruka abalaye sowo o de ti jera wonu are lo. Olorun mu emi abode kuro lara mi. Ah, ina gori ile ojori bi. Ina gonu agaga o teri buba. Aja lo mi ni mi ni sobara bata heli mi kamburida. Kampodia ni sodini kohili. Koli koli kuli alafari jini ha. Abode ye ni ojeka ye o tesi waju. Abode ye lo njeka ye ma asa isoni bogoba. Ah, olorun mu abode ko ni no agwaram. Eri awon woli mu ohun abode kuro lara mi. Woli kan gbe nkan mi. Un ko yen de ma nkunyun mu ni inu e. Woli kan gbe nkan mi. Un ko yen ma nkunyun mu ni inu e. O de ma fun un ko yen ni ketepe epo. O ma fun ni ketepe epo. Un ko yen ma jade si ni gbogbo igba o de ma ba soro ni awo eye. Hala Oluwa ni ko mo ba pa o ohun ran jade ni inu e toro mo na bayo sadu lafani soba ni ko ve yeye me o ogbo lopo ki ya mo se fodi ni ya sadu ni sa tani sade toni bi apalo toni egbo ni itan to nfo sinu pepper soup o wa ni bi o mo nwo o nwo mi. Sida o mi ni ko ra mo so wa la o la na na so je ara godo pe jada ni ko fi jira beta eli mi ina o ara batin ni ya gogo lago mi go galaga to galaga danu gogo ribi ti be so wa ego yen fe pa on ni 31st to ise yo ni se ri le o fola sade o wo cordless black Olopọsi ready but ready semedo ni sawado ni kofati di jawa emi olorun ni awon to ti de ibadara ki otu won sile folasade pupa painti red wa lowe black wa ni ari bayi ofisi nesi o de serun oju meso o dadi male chuku o de fi ileke ofisi koda won fi ojo ye kan ti mi si sile sima sobu eye tobi o re gagan ni ta mo to wo gan fure ti lodo eja kabiyesi oba to gbe nu apoti majemu ma si otiti aye ni how can I find solution to it
I don't want to die. My children are still young. Shibole baye alaye je. O si fe ku. Oloju kelebe. Ha! Olorun mu abode to nba ye mi je die die Olorun mu kuro nu aye. Shade Oluwa ni ki so fun o pe o. O baye je jina. O legbo ni tan ni kankan. Ohun to gba ni o ju emi e lo. Iyawo oba kan fe faye sile gbogbo aye o si gbo. Ah, eni mimo Israeli. Abode to baye mi je die die. O ya ba mi mu kuro. O ya juada. Ha, oruko Jesu. Agbara ege Jesu. Emi awon woli. Abode to baye mi je die die. Olorun ba mi mu kuro. Abode to baye mi je die die. Olorun ba mi mu kuro. Abode to baye mi je die die. Olorun ba mi mu kuro. Abode to baye mi je die die. Olorun ba mi mu kuro. Abode to baye mi je die die. Olorun ba mi mu kuro. Abode to baye mi je die die. Olorun ba mi mu kuro. Abode to baye mi je die die. Olorun ba mi mu kuro. Abode to baye mi je die die. Olorun ba mi mu kuro. Abode to baye mi je die die. Emi mimo ba mi mu kuro. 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 Jesu Oluwa wa. Obinrin kan ti bi ijapa yi o de loyun lati igba yen o loyun yen odun mefa won wa mu e lo si ibikan nilu Akure o de bi ijapa ati igba yen o loyun mo amma sehuga allahu tani belau obinrin to bi ijapa yen tani belau mo ba be ni sogbedo ni rabata ko elime elisa liminga san gbe agbon yen siwaju angeli yen ma de lati wa sise agbon yen obirin to bi ijapa yen tani belau ah olorun tu ola se ro emi re siwa kama je se aseti ninu adura yo ma barabata holy misiri buba le bijira matawa iwo ogo mi oya jidide nibi ti aye pa osi sibula oluwa ni ogo ti ku mo opolopo lara okunrin kan wa nbi iyawo e nwa omo eni ti mo so iwa ni Poland ra bebo ti ni aukabati le hamaji ni sawati le hamman lowo lowo ase omo de nwa ara e akoko ribi jalo fijrama buba wata liburabata haiko patasami. Kabye si oba machemu. Masi oda leni. Ashihuda. Ah, ogo mitoku. Oya doro lua. Maji. Ogo mitoku. Boro enitonio. Oya maji. Ogo mi toku boro Oluwa oya maji obirin to text mi pe o lo n bi japa yen emi mi mo ni ki so fun o loni gangan inu kan ma ma run o arun bi igba ti ota e fe ku mo lo n kankan si after 1 hour mu omi ya si mi mo Oluwa ni o ni mu January je be ni emi awon woli iwi iwo to ti kasa 119 si agbon yen iba dara ko kasi mori ese awon angeli to sare bo won sare bo tete won sa Ima gogolo kaye mamu mi wo ashe dawo eri la oli rabana sebura fani suba lomi iyo shukoma lo ninu emi ojo meta
orisa osun yen ma fi ole a o si so di ya bi e ninu Jesu o ti da mi wo ni igba meji eri si lohun o fi agbara won iya osun yen o ni ikoko kan o wa ninu yara agbara e eye le kan wa nibe ati atupa digin la kan wa ni ibe afia mo ko ile yen osun yen ma yoju si oloju korodu asi ma ba osoro koju gungun lo me sa mo me ni ko bi jin rabata elimi amo bai atu imule yen abai imule yen je a de fi Jesu han iya ya ma je osun bo me osun funke me o fe juwe ju me lo emi olorun ni ki so fun o pe agbara ko ba le omoju church kan wa ni to si ile e celestial church ni emi olorun ni o bu ye pe ibe o ni un to fi se nigba ti mi si ba ba le o ijo yen na ma gbe o lo emi olorun ni eni ti mo so yi o wa ni ifako agbara israel ni ki so fun o pe takute jesu bo mu o katila takute jesu bo mu o katila ala gbogbo abiya mo enowo si mi gbadura fun mi aye o gbodo mu mi ohun ti won hun sile yi orun ko gbele won lori tomo tomo Rabia no sauka ni shidun ni shaduni. Falo bidu jalo bi rabatale kumi kumi alifram. Shali rabati jale la lo bani shauda bidu ausodawa. Egba dura fumi bopu iniyan. Wodua daba mi ebu dofo. Mo nbe lowo bi amo mi o gbadọ jabo oja agbara to nbe lowo oni majemu fi pọ mi ya lo mi di mi mu kamure mi mama tun sanu oba la mi o gbadọ subu sawa aye ologo didan biraba tun la dani saraji mi aye o gbadọ mu mi uraba ta lekiya Adaba mi egbudo jabo eni kan je obi lowo lowo obi to nje yen tudan ka mo ba fi gban to da je ninu aguare eni ti mo so iseda ego ofe obi gide adaba mi egbudo subu sibura banata lo mi suda lo mi adaba mi egbudo ku Ori mi o gbadọ buru oni matemu ya lo bira duniya lo mi shani asada lo mi mo osun yen so fun o oni ohun o mo ru agbara yi o beere le meta oni ohun o mo ru agbara yen o wa fe kowobo eri ni ibe ni ajo yen ti ma de Ori mi egbada buru ya duda lo mi sani ta lo je toyin ta lo bi toyin lomo ohun to le mu ko gbe wale ni on the 29th of this month emi olorun ni ko se irapada fun lese kese be ni oba majemu wi sibuba lo mi adaba mi egbada po sirawa Hello, any conference operation vibrant in January 8th. Oluwa ni to ba se oku. Sugbo Oluwa ni ki so fun o pe vibrant yen won agbe ku onbe ko to di on the third. Sabura bata eli. Shida wodi ni kafa. Iya ko wa nbi o nba omo esun. Obirin lomo eyen o. Iya de wa nbi o nba omo eyen esun. Iya ti mo so ajo lo ngba ko si eni ti o mo iya yen emi olorun ni ko si alajo to le ba fori gbari o ni okada marun moto meji o ko ile mejo
omo beri meta lobi o de nba awon meta eta lopo buki binpe ati monisola emi olorun ni ki so fun o pe ohun to fi won se tu won sile iya yen ma la oju ara awon omo yen to ba la omi to ba jade nbe a fi handkerchief no o ni ohun to fi se awon eniyan to n da ajo lodun e lodun to a fe mu o fe da microfinance bank sile o ti kontan obirin ni omo ijebu je sale ni ti mo nso e Ibadan ni oko e sugbon oko e ko jara aye ko jeru o emi olorun ni ki so fun tu awon mo yi le o sibraba elimu tindawa kimfafini Helimu sahadomi kirja lojiri bahale Jesu ni balogun ako ha eto fi jiragbo di biji jura bata hale e igboke lo ti lo se ise yen ise yen wa ninu ajere o gbe ko idi ajere yen o gbodo kanle ti di ajere yen ba kanle o mo n to le sele awon mo iki mo gba to n se kini yen o ni aso kan to ma kabiyesi o wow woli o ti koja ki fi sile ti mo ba fi sile woli ota mi le ku ki se ebi mi iponju ki somo iyara woli e je ko wa be beyin na se nso emi ni mo ni won ogun orun ye fe wole wa je ki agbon e wa ni tosi ha ba mi korin woli michael ja woli michael ja ide awon ota woli michael ja ko lera lera ni igba mesan toto awon okunrin kan wa ni bi won da bi obirin kini reason obirin lo nba won emi alahun la fe tu ni sile ta lo ni omo to nje ayo alola wow alauma siribu ba le jarabata kweli mi jirabata jilingawo arijirin bata kweli mi sarabata kweli mi ona je ori ajagbiri bi ti ja lo mi mo eo eu samiliu miduru ya bagaula mi wasaratri olorun emmanuel alagba lakuri bi ja lomi ni sabia loji ni jili ganja to ale galaja jun lagata gbodo odumi ni oto gbinin gbinin eu agrabaliu kamazo walaina bi ja baliu bi kulubi o ni e ide loni o lo de pelu o pa ma jemu o ni ohun ri arugbo ojo o ni o da so fufu bora o ni o mu o padani oluwa tedo o mu agbon kan soso dani gbogbo eniyan je ki agbon e ko wa ni iwaju e je ko siriro oju mete ka yen je ko wa loke Malinga burabata leli mi sabarabata eli no na shaduni falo ni shuri akibaru eh akibaru bi udu akibaru bi ku zamadu mi akibaru jafati alibaru bi du luki mi ya kulu kulu asavetu liyadala antuni Antalo antu misaduni wulina turi fulila anja tulimi alibiri bubale la allahu allahu samatuni
Allahu ni siribu bale rabatali kulisa bale kulijini anani eu Alababu liyamo wasarabu turi Agali kumasadiru Kile inapali udu miumo wasarabu ka ajavau Ewo ni omo dume waninu enyite ni ayo ni omo ni omo yito nje ayo Ewo lodun mewa si hamase woji mi rabata kai kobisa I turn I learn I son yes I saw Billy give me work for the God in his favor. I combatuli kama combatuli falo kampa I turn kompatashali fadani falus afali kobisa bahali kuba I kompatashali sahallon tapan yeah akampali kumon so de we kudu mu koma yi ayo mi de ti won so yi okunrin ni Okan ninu won ti dagba. Okan ninu won jomo odun mewa. Okunrin ni ko sobirin ninu won. Sibaro bata I look up a compact salish. Eh? Adibrale kama kali ubri mun sori fi ki. Dudri ni, dudri fa, dudri hu, didri hu, didri hu. Dan der haiton compact sa I compact li, patu ni ko pa ali compact sa. Eh? Ekribu bu bo jomo sori fi. Eh eh. Then you have to tell profana I compete Sally. But I love this about I compete I want to tell for a photo I compete Sally. The middle ni was about I compete. The look at my I compete. Would Danny kapa I compete Fali? Eh? I compete is the proper one I need to work on and to go. Omo dume waka ekechi 37 years old. Ayo. Fijani ayo. 37 yen lawyer ni semi hagen eh eh asami do de ne bes emi olorun so fun mi pe eleyi lawyer yen o fe se igbeyawo ni second saturday in january emi olorun so fun mi pe olobirin to fe ko je ko fowo kan ohun titi di sin olobirin yen wa hiv positive Oni o je ko mokunrin yen o fowo kan ohun emi olorun so fun mi pe kan cancel wedding yen omobirin yen ko ni ise to nse ju owo nabi emi olorun so fun mi pe o ti kun kan lati odun marun seyin iya oko yen de lala o so fun mo e omo yen o gbo emi olorun so fun mi pe second saturday aso tan mu Nidile awon oko royal blue ohun laso powdered blue oni gele nidile awon iyawo aso ton mu pink ni semedo ni kamadu halliku hanta hai semili kulubi jiwo sori bi abaliku na do alla lohibi sohibi dahini ko hijine hamatari fijrama sele omokunrin ti ni chamber tie ina jolese otun ni isale O pa lori oju eri sando bi temi seribu bale kana aitiri bi jirama kuta ai kompasawa tashiri omokunrin sese de lati UK nibi to ti lo se shopping wedding e shop to ya gbeyin masarabata haliku bi hanna temporibiti ai kampafo yes aleku amode ne beri eleje osebi aleke mi adoga mongo ora blues yes ora come again ogbe abika mo alegelege ojebu powdered blue blazer ati sokoto sobiti mi rabata ko bi jini konko bi jini sahai ako le eleke ege mo aleganga ogo ogo moge eje alejina tu Nigba to le jirabata komiki ni gongo bi arabata ki lo wa pa bi arobi jini sabar o bata keli jini ha arapogu ale kankabu asamo wa le giji o da o se oluwa pink shirt light pink shirt lo fe wo sinu bata to fe wo si cream color ni emi olorun so fun mi wipe won oda oruka ni dubai Ne waju oba machemu $2,800 18 kilo ohun ni oruka mete ta yen won sebira beta kuli kama abi 18 karat emi olorun ni ohun 32 kilo
Mi sogbe do ni go rabata ko mi son barabata ekine college. Le? Akrabata wo di wo wo wakali ale kanan tedi ale kekenke. Woli, don't even talk. You are talking about my son. I've told him before. Meso, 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 wo kobi a yeke mi kobi a yego mi sadoni. Meso, meso, min duru bi se me. Onu wanika cancel wedding yese. Omo beri nye jeri yese ne. Omo beri nye te panyo yini ilu bine. Eni to de pagan wan wa. Emi online oni wan pade ni shopping mall ni mi oni. Daru ko shopping mall ye. Rabete alikuli sabarabata helimi kumba ay komputasyani. Samba hai. Saku aleka nkabu ajiwala aleka mandu asaba aleka mawu. E jini robotu e yegbonu barabata kuli buruba jale kwa rogodo bi e jini giri batakuli lama sabi aleka no. Tuya yame otokbe no size 11 and a half o uni batatoma kune yenwo. Sembode ani biribiti chalo kama ay konsho fairness. Araba abule ale kamandi isimi adododo emi olorun ni ko mo fe ko sona ni be call of wedding ye ma auto be jiniraba tali ai kompasali shadina shadawa araba abu ale kaja jaja jamututu tu wakati ti ore bi ale kaja abu ale tu awa rodo bi eju ni gbodu oro gbodo bebi ti ni ko be rogodo aje mi rogodo aje ni peru oro be te bi asabata ni ta lo pe ri aroba tabi ni ko bi arogongo bi eye tu mi ni gbodu oro gbodo mi oto be ye tete yi ehe ogbe mi awo gbe ni eje gbo ogbe mi awo je ni ene na omo bi ni tan so yi o sawo emi olorun ni to ba fi fe omo yin e o le ri omo yin mo emi olorun ni looto o ni fe omo yin ko de fe ko tara nko nkan o wa puro fomo yin wi pe won ti jaba le un ko di ale ojo igbeyawo eni to gbenu apoti ma chemo ni ki so fun yin pe to ba fi fe omo yin o ma so omo yen di gbewu dani eo ya bali kuru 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 oje gbo le gedede ogbe ewe ne o so mo wa je bu ale wa ni ale o fun omo yin ni awon connections to po nipa businesses orisirisi emi olorun ni gbogbo nkan kan lo nda bi wura ni waju oba matemu ekun to le po mo je o n lo mo birin emi olorun so fun mi pe call of wedding you emi olorun ni Dubai na ti fe lo se onimu leyin gba kan ba se yawo tan eto ti to sugbon gbe yawo yi ki se sise mo se wa ji mi karabata kuri gada ai computer sell me to the halikama semi heart yes my lord apram patale alku oje mi ewo gogogo oje mi alelele jibi oje gogo jere mo gangan ote gberegbe to alikana iji baba fefe lo tebu arabata bi elimi so bi aradondo ko e nigba to wa bi ara ko bi eyo nu gogo ara gogo mi te bi erebe te ku oye gunu goro ko to je ni ogonu go o wonu gunu go te bo ara bo ba ni je ku ara genge ku oye go ni ote gbere menu so yes eh o se mi awo gbonu egu ogugu mi egu ogu o se mi ewege ogu ogo modo oje mi agbo nigba to gboro godo mi elimi to bi eye gbo mi o to gbe ngbe du olegbenu oto gborogbo to ku oye doni ojo tenu akorobo tu ede ni tobi eye ko je gbola oba to gbarabata ku elimi sobu aragada mi eto gborogodo o todu ile bari ba o teni ko le gbaru aragada me o wa gboju ile o gbotun o gbosi o se bi aye amene soso heji gbere godu eye dunu eye lade awogiri mi ni so adaba kekeke ko pa kese tori eye lade baba adaba eri nla logbode o wonu apoti majemu O tu le fe nfe ku olu fe lege ku oye gbenu oto gborogboto ku eye guruguru arugbeje mini o gbede nigba to gbe ru ara bata o dori ta meta ona ko tebura bata o dori ta meta ona keji o ba fo o wa de keta o tebiribiti so agbo Jesu eo eji mi agbe wa na Samakuli alejana azabikula Samadu jaba uku Kumu ale kambadu Sabaji isamadu kru
Atabi kuru, asamu kuru, armulu kuru, jeme ale kuru, arababubu ale kakan kadi, asamo wakuli mama. Gogo ini ya sakwe abana de. Oluwa ni o ti mu omobirin yen o ti mu omokunrin yen gelerewe emi Olorun so fun mi pe egusi kan wa ninu ikoko bi ape Olorun se local food fun emi Olorun ni awon nkan pese to fi ma mu mole ohun lo gbe wa akoda ni kan e lo wonu fridge e Samsung as color fridge e wo ani ni be lo wa koda won sosu ka fun oni ko ma ba stain inu fridge yen lo fi sosu ka fun e du wa leyin ape yen to po ya ari kuku o se mewe gbe o gbe je mo o se ne ewe je o vro vo je mi je mbo emi Olorun nitori pe iya yen wa si bi loni ewe o je egbo down pe la ba ma je mu yen je Ma fiji mi rabata kweli mi sara haito ni kapalish. Asa para pra kuli kuru wa mansa pali. Olu wani oma kuni nye ma wole mama. Lari wakati me disi sin. Ade sofu yi pe onguru po ufe shibi ya woye ma. Fura e. Oba e lati de. Hemeno ne he. Jabru. Eh? Jabru. Eh? Jabru wada. Oni o mwa bagbara ibu araka. Oba to la yiga. Lotu. Losi. Ni waju. Lenyi. Olo unte koga lo si ibe. Olo unte lo shisi agbara. O uwa le di helo. O unde tuno shenye sile. Mafalo mini sabaraba eko patalish. Eh? Ajibru ole kankabu aleja. Woli, I've been calling my son to come and listen to this. I don't know how to record it. Woli. Ele mi yon sope, omo kuni yon wole bo. Okan la ore mi. Oni omo kuni yon wole bo la ni 2 hours. Si, si, ade sofu yon pe, something just strike my mind that I should call the wedding off. And so be it. Ma jimi, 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 rabate li ale kamakan tati di hun. Ajibru bru, komo di ale kan kabu, ojibri bru, koko, komo aje koko. O jira gadabu ale jimi jimi rabata kweli mi kofo jemi odo ni bo mi orobo tini ya. O wali o wanara ye ko yoko mi kwe ye bo ni troto yemi ni buba yemi jimi gbani ni. O bejo ni ojo ni giri bata kweli mi ojo mi jonjo ni biti bisawa jani akoro bete geme jimi gawa. Hadiri biti do ajolawa. Eji ni mo gbe ege geme eji bu ni mo gbe o eji. Oni awon iya meta kan wa lori platform yi. Oni won wo nkan to dun labe fridge. Won wo nkan to soro ninu radio. Emi Olorun so fun mi pe ohun wa pa lase fun won wi pe kan silekun sile. Gbogbo eni ti awon agba bi ti won de kan tu sile lowo lowo. Gbogbo eni to ba ni owo kekere bi 10 naira bi 20 naira bi $1 bi £1. Emi Olorun ni e fi nura ke lo so si orita lale sabani ko biji ni an ko fitin sabali ka haito bi ni shaba tale ka ba aiton sheli atabali ka man saliku eh mo wu guji bi ba saliku din bi isra ko de biji man sali oni ya kuliba awon mete ta connect papo won de so wopo oni lo to a o ba won sise a o ba won je a o ba won mu Oni sugbon won ri oba majemu ninu agbara nla olode sokale oni fura lara won orun de pase fun won wipe e lo tu gbogbo awon te de sile nipa ifabi ororo yen ise to nlo lowo lowo mahai to be ni kaba ai computer sal bar hi ko le ale kanka ojibiri biri biri ka asamo wukuru je bi ale kanka bu je bi ale ka isamo oni ni de di agogo meta gerege O ma bere se agbon yen. Oni wo iwo to ba ti sagbele bu ilo se. Oni o nfe fi ore ati idamewa e pe oni ma jemu ipe to ran oni se lejo. Oni to ba de pe lejo, oni wo nti o sele ki January to pari. Masabi jini Robert le, I don't folly. Insa amanu wa la vi.
Fanon Shoka Wan Bio, yes. Doctor ni shugbon gan ni di se dokita lara me so eo isami wu kale kama isami javali kumumama amadu oni ni ojo to graduate as a medical doctor to pari gbogbo to ma se o fe lo kawe si labrodu as a surgeon emi olorun so fun mi wi pe lojo na iye ra titi di wakati akori mama doctor yen wa nibi omo yen wa legbe se bo gani burba high computer sabali kul hani alle o ka mazabi ya kali o zama wala na jafadri ta lo gbe epo wa ni ojo na ni waju oba matemu epo 5 liters pelu adun pe ke fi sebe kan ja adun yen doctor yen de je ninu adun yen lojo na ni ye tira dokita iko gara aye ko jeru orun isede erin kiri oni maleka n padi e loju ona loni woli the doctor is my son is beside me here masoro bata haliku ba ai kompata sali fadi aliku aliku mozu ya bali uduru jibiu marabali tu It is my stepmom that brought Epo and Adon. And my son loved those local things. He ate out of it. I cannot remember. But after that, this problem began. Woli, your God is great. Maso bikirama bitwale kamata da wa kuba aikon panta saba. Terigama terifoli sabari. Ajiburu. Abameta wala kuale kekebu ajabi alika. O ni owo awon agba odiji nfiri arogba somo bele olokiki oru olona kopolo eyen le lowo emi olorun ni lowo awon agba agba orun meta de sokale baba omo ati emi mimo oni won de koja lo won gbopolo e pada mama malaika yen so fun mi pe laarin iseju marun omo yen o sun orun to ba ma ji a so fun yin pe am I still in London or am in Nigeria rabatuli I call bi kin rabatali amma sabawa tali kuba sabtai heo ale kubiri o se bi elekenke wu ale ojibirele keke bo oni awon angeli meta yen sokale won ro gba yika won ni abere sini yan adesun emi olorun ni lati igba yen iwosan de emi olorun so fun mi pe o lo si abroad yen o between now and March lati lo complete studies e masama jere mata fa ai kompatali he mi so di bilu bilu bi bu bu bi bu bi eh bilu bilu bi bu bu ba like do bi du bi du na da bi du yellow bi udu eyin eniyan olorun iponju nla nbo nu aye o ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ ẹ̀mí ọlọ́run ní akó yíyọ gbólóhùn kan yẹn ni mọ̀síbírà bàtà alikoli amsari kuba haiti. Akọ̀lẹ́ balẹ̀ kàbá ìdámọ̀ sọ̀rọ̀ ibi jí yẹ́ bàyìí kọ́. Ẹgbọ́ta ló ń jẹ́ kò fowó rọ lálọ́ gbàdúrà kó mọ́ bá kú ní Fẹ́búwárì. Mìjírà bàtà alikoli sọ́bàrà bàtà alikun pátá falẹ̀kì mìsàlì jà àìlídìí àlejò ní sára. Any ni diabetes emi olorun ni o de ni blood pressure oluwa ni ko mo ba pa eni yen je ko fowo rola mo se wo jinira ba tele allah wa subarak bi aitan sabali oba na de o gbe agbon e si waju gbogbo eniyan hiraba taliku mi sabaji ni raba ili musa eli musa nuli bijibiri buku baka alajati isene o ni edidi mesan to sokale lowo lowo emi olorun ni o fe fi ba agbon yen ki meje to ku ko to tele eri agbara so fun mi je ki agbon yen wa lowo otun e eri so fun mi pe agbara fe wonu e lo so mo wi pe oju meta oun lagbon yen ni
emi olorun so fun mi wipe okan soft nibe in to soft nibe yen wa bo se ma lu alafiri ja lo kanagiri bi ti ja loji ni rabata ku eli bi ji bi ti wo kini sawa alihu alibu gale gamaji asa bali kura alihu damawu alaja aliku jame eni tan kan wa ni bi emi olorun so fun mi wipe oni cancer olobirin ni eni tan oni cancer ni oyan alafia emi olorun ni won ni ko wa ge leyin igba ta ba sise itan emi olorun ni a o tun sile won o si ni ge meje olomi ti rama tele allah hajara bata hali mi ko sawa alibu ba kali kuja le kamatu ehe ajale ta ehe oni e o mo ta fe fagbon ise ni oni oba to nje jili tu emi olorun ni gbogbo ibi ta ti de o patapata edidi yen fe tu o fe dari ore si o anu la aton ja tenjetan me saraba ta helimi kurijini so bale kama aiton patani filidani e alivu mama leku angabo oje wow. Wabo se ma lu oju agbon yen kan oju agbon yen to ro yen wabo se ma lu emi olorun so fun mi pe imisi yen fe so kale sinu e eri fe gba sese ni inu e mo sarabata kweli mi giri bi ti gongo firi dani kabe ale kama sabahali heo elibiri kuli ale jamambi wa zaraka ni jubiru amomu amona ya kalina iya adura kan wa nbi adura yen o le gba emi olorun ni a o le wa ninu ese ka ni kore ofe ma po emi olorun so fun mi pe iya adura ai so meta leni sugbon oko omo ijo yin kan bati yin lowo lowo e di gbo joko ni ko pe te jo santa emi olorun ni e mo wule sise e tori ko ni gba sabarabata helimi kundari kumpafa talisa he covid rabata aile kumpatali he alibu rivu ozebe ale kankabu aji mimi eje ki gbogbo eniyan ko connect won gbe train kan de gbogbo wa ka ro sinu e pelu okan kan ka le sise ko le down ew eji mi erere o ye mi ororo o so mo ale gange oji aba eni to wa ninu boss sa gbo wole inu e awon kan wa ninu boss won lole oluwa ni kan gbo wole inu won to ba ni agbon lo mi mo sabo bi drama babu halle kama ta ai kompatali faliduni kama ha to safa ai kompatali dehno yes my lord obinrin kan wa nibi gbogbo iyawo meji loko e fe gbogbo igba ti oko e to ba fe make love pelu e instinct does not work when it goes to your senior wife it will work when it comes to you it will not work iwo tani sama bi drama ba ta hailu kopatali hello ali ali kulilili oji ale iya ni e lo fi kini yen le o pe ki oko e mo le ba o se seburaba ali bu ba le kana aiton kopatali falilahu adale kama aiton sadi yes emi olorun ni ohun dodo it dayo ani you please bring your comment down now simubale na tiri bubale kana saba ari ka patali salidawa ew maduru jale ka mizuru bibidu ew mo se ba ori ade kan wa ni bi ko le se ki de se agbalagba ko si ohun ti won ti se ko yi pada emi olorun so fun mi pe aga tan gbe fun yin gege bi ite aga yen blue ni aya ori kinun soke aya si waju yin o wa lotun o wa losi emi olorun so fun mi pe e mu aga yen egbe wo yewu emi olorun ni e faya adode kan wa ninu e ohun lo gba agbara okunrin lowo yin kabiyesi o
Si vous bawa ni te bo araba ta heli mi sam batri. Se me wi bu weli ku ja manu eri bu ja male ti jiri mi ku alina. Eri agbara pade ma jemu ase loke. Megeji parada o di adaba. Pelu imisi oni ma jemu o de bale agbon ati ome to wa ni waju wa. Moribi tigale kama atiri fira batali kuli ampatali kumpatase. Heo. Wakano kogo kogo la wala kwa gogo ya kana zaji. Kabie siyo. Malaika yini teba tide nui ye wuyi. O lori yini le bade lo juana. E mi alonu sofu mi pe efo wak baniaya. Keto seisenye. Moseri buba aleka nasa ba aleka jiri nita wajari aleka matiri biti jawo ni sasa watiri amman. Heo. Azamadu wibu wubuli buba bali wibu wisimu. Olori yile ti koko jambo. Ko bima funye shubo bima sibito tiwa. Omo bengi tada che funye. O bi omo okoni meji okoku. Oke yokan. Olori agbayi. Ama sabawo mi kaba ay kompa tasavali kompa ayten. Emi Olorun ni e ma padi e loju ona yewu yin nigba te ba nwo aga yen lo e fowo gba ni aya nibe lo lori yen ma duro si titi te fi ma se un te se gba te ba npada bo won pe ya kan ni ya nka e o padi e emi Olorun so fun mi pe e mo woju e ni waju oba majemu ogun orun ni ki so fun pe kabiyesi lale lautu yin sile. Ma ai tobi jirama tali halahu sahadini. Eli vu ale kamadu, javali ale. Eja ki ilue kolo gba jua. Isele to le che ni kete taba wano adu tabi kodu ti. Tabi kodu to pari. To le gbomi je ki koru. Lo jua wan eni ya. Emi ala wani kak gba jua. Kani gbeseli. Ma ai tobi jirama tali halahu sahadini. Here. Ati mima, ati mima, ati mima, ati mima chulo. O sokale, o de gori agbonye wa. Eo. Ebe waja eri mi kuli na jiku baleja ma wata ati ya. Eri mi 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 miraji. Eri me, eri me, eri patro palo palo fata la fala yedu ni sabi araka nda wu. Eri koluma bi o wu. Ayye oja ogbe mi keru arabata keme keme adolo konko bi ajo ni bili biti sawa. Eri ogbo mi lori fo mi so suka atarabata kwe wu. E wu ala oja oja ogbe ri otakbe nu otakbe negbe ni otakbo ro boro bataya. Moteko motekpa moterabata kwe li me saba arabata eli. Eli nanan garo. Adarugbo matebrawa ibalika matebwa agbodogbe duwe ye gbodogbodu aragbodogbodo kulukule eye gboni toko oro boto ye kabilulu a biru kamonteli duale kanbo oji agberi gidi tani manuela mankoti fun ni office ni gbogbo igba eni ye nsise ni airport ogani ninu awon ti o wa ni sawawu titi e l'office e emi olorun ni eni nba airline kan sise oga ni eni kan de naga lati joko si ipo yen Emmanuela kan ma npoti fun o ni gbogbo aro ti yi coffee ni emi olorun ni eni o ki je sugar emi se egbo ni godi emi dun ni yo emi gbo nu so wo de ni komi eyogo mi konko yo fa de sawa hello emi emi guli ginga aha Oluwa ni ti to mu loni wa ri bi inu se tin run die die emi olorun ni poison to le ma pa slow killing poison o wa ni inu e emi olorun ni to ba ti momi yen wa ya won oro yen jade okunrin ti mo nso akobi en je joy sirabeta holy making garden ki rubi ta sawata li hilla asaba le kanka oji amowo o so mi ewe genge oji egberebo emi olorun ni femi lo ran Emmanuela ni se
50,000 naira lo de ko ni lowo ogun orun ni ki so fun o arakunrin yen atu osile o sugbon ebi olorun ni leyin re lala lu sebiro bi ni ko ba ji ni kan ka fu ale gana sebiro bata heli mi kon ko ri bi jida eh Oni awon agbalagba orun fe rin koja o lohun fe lo sibi aya agbara o mu tesibi awon agba emi awon alufa nla nla to rin nigba aya fefe iwo ma bere sinu agbo yen oni nitori orun connect ohun pelu adaba mi o fe gbe un lo si ipele to tu gaju ele lo wa mo pe eni lo pate loju ona Eri mi udu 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 udi dudi jawa. Eri mi ya dale kana tarabata eli mi ne kubiara kubia wodu du mi ribata lili. Hello, eli la, eri bubale o masabura bata hiluna. Eri o eni ka wa l'office emi lo oluwa ni gbogba ke sa lo lowo eni lana guri biji da bi ojo lati mi rabata ko eli mi sansari ajo ni garabata eri o eri mi ni ya laura ni Emi gan mo pe agbara ti parada yes imo kullu mujalle guja paramo muzadi ukali jama ali uden turi falo ni dani sara batali kumi se ujinira ni heo Oni ni bidon je duro ye je ki gbogbo eniyan gbe agbon yen sori a fe bo tuyan sirere ni bi ti maleka yen de duro yi gbe agbon yen sori oni ohun duro iseda ti e na duro eni to ni o duro oni ma barojo lowo lowo tori pe gbogbo ohun to ba so bayi asilekun ase sile fohun oni ase yen de ma gun gbogbo bi to ti fe ki ona la fun o ohun to fe ko pada leyin e ohun to fe ko wole emi olorun so fun mi pe asilekun e hali uradu ni sadani hili na unirabanu arabatu lila na shado ni kutini fuduri ew oni adura adaba mi si ohun gbe agbon yen si owo alaafia e se agbeduro bayi oni adaba mi yen ta ranso yen o lo fe sise keji ka to lo pari e rabata li unisa andoni kamba ai compassionate bi kama wudu bi ju wala ka ba walu masadu e buru fun ojo titi ko ma la oni iwo to gbo ohun seti to sijuri majemu oni oni ona la fun o ile kun de si marabatali hamma aiduni fujramatali halla mi wi wi uzabi ubajibu birurudu oni iwo wo oni iwo wo ni agbon lasan
àmọ́ àgbọn yẹn ti yíra padà ó ti dòdìdẹ̀. Ó di mọ́ jèlé fún gbogbo agbára òkùnkùn tó wà ní ara ẹ̀. Ó di mọ́ jèlé fún gbogbo ègún tó wà lórí ẹ̀. Ó di mọ́ jèlé fún gbogbo ẹ̀mí àìní, àìlọ́mọ, àìlọ́kọ, àìtẹ̀síwájú. Ó mọ tó gbé dání ni agbára ti yí ọwọ́ padà. Àdùnní ó ra àtúlí ó mọ rúru dín ní ṣáda òdì ìwà límiro yìí. Wọ́n ní ojú bí wò mọ sábí bí omi inú dùn. Ó ní wọ́n mú kéwù yẹn. Ó ní wọ́n mú kéwù yẹn. Ó ní wọ́n fa kéwù yẹn lọ. Ó ní kéwù yẹn di mọ̀lẹ́kà ẹgbẹ̀rún gbé ẹgbẹ̀rún pọ̀. Wọ́n ya lé ẹnìkọ̀ọ̀kan, wọ́n lo ọjọ́ mẹ́ta mẹ́ta. Ká mọ́ rí ẹni tí ó fẹnu ẹ̀ sọ̀rọ̀ òdì. Ó yá tún gbé àgbọn yẹn sọ́wọ́ ọ̀tún ẹ̀. Màṣẹ́wò jìmìíràn àhúdún ní sàádùn ìrẹ́ yìí. Wà lè kúrú bìrìbìrì bí o bá lè kà mọ́ jù. Ó ní wo bó ṣe ń mú àmì kúrò lára àwọn ènìyàn. Ẹ wo bó ṣe ń dá wọn padà sínú ògo. Ẹ wo bí májẹ̀mú ti ń ṣiṣẹ́ rírí nínú àìrí. Ẹ̀yin dẹ́ẹ̀ ní àgbọn. Ìbá dára kẹ́ ẹ lọ rí wọn ní fídíò ìpadà sẹ́yìn kẹ́ ẹ ṣiṣẹ́ àgbọn yìí. Pẹ̀lú sa wọ́n wọn náà yìí kí májẹ̀mú lè ṣe. Ẹlí bíbú jí bí wùsà máa wì. Láàrin kádìjúkàlà. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní àgbọn, ẹ wá mílíkì, ẹ dà sí inú omi. Lálẹ́ ẹ kasa 119 sí. Ẹ̀mí Ọlọ́run ní kẹ́ ẹ béèrè kẹ́ ẹ mú. Torí má jẹ̀mú wọlé, oore tuntun dìde. Mi rọ́bàtà ní kún mi sàbí arábàtà jómi jò ní àràbàjò ní. Ẹ o. Arébọ̀lé kankabu èjì wá lọ wádá sọ ké bí àjà. Ó ní ó ti di agbára o ní kété tá a bá sórí ọ̀fẹ́ tán wàá bọ́ra lẹ̀ èdìdí kan rèé o. Níwọ̀n ìgbà tó ti jẹ́ pé ọ̀nà tí omi gbà wọnú àgbọn kò sẹ́ni tó mọ̀. Omi àwa má rí dín ni mo fẹ́ mú i. Ọ̀nà tí mo máa gbà gòkè kò gbọ́dọ̀ yí ayé. Níwọ̀n ìgbà tó jẹ́ wípé àgbọn lójú mẹ́ta kò fọ̀ kankan rí na níbẹ̀. Arógo gbogbo jẹ́ ò gbọdọ̀ rógo mi bàjẹ́ mọ́. Omi inú àgbọn ò ṣe é ṣòdùwọ̀n. Oore tó ṣe fún mi ayé ò gbọdọ̀ dínkù. Wàá wá mú. Agbọ́n yẹn kìí ṣe jíjẹ. Wàá mú lọ sí oríta mẹ́ta. Wàá fọ mọ́bẹ̀ àtúká. Tàbí kó gé sí ọ̀nà 16 kó dànù. Sihamu. Àṣàbágo alẹ́ kankabu èjì wowo wí. Àṣílẹ̀kùn fáwọn míì kọ́sẹ̀ yìí tó parí. Àṣílẹ̀kùn fẹ́lómi under 24 hours. Ẹlòmíì ní January títí wọ máàtì bẹ́yẹn wàá mọ̀ wípé ó ṣiṣẹ́ agbára. Marabita lè kí mi kọ́ bá icon pẹ̀lú sáfà tẹ́lẹ̀ kọ́ bá iTunes. Ẹ o. Ohun tó gbà lónìí. Ó ní lógún ọdún lónìí. Oore tó yẹ kó rí lógún ọdún lónìí. Òun kó wá fún ọ. Ó jàjẹ́ mọ́nú. Màláìkà yìí sọ fún mi pé ká mọ̀ ṣe rí ẹni tí ò ní ṣe ìtọrẹ àánú lórí iṣẹ́ tá a ṣe. Má. Ìdúrà alẹ́ kan bọ́ alẹ́ kanga òjì ẹni wọ̀ ó sọ mọ́ olémele yàkú alẹ́ kò. Ènìyàn mọ́kànlélógún tó bá kọ́kọ́ ṣètọrẹ àánú yẹn ó ní àdàbà yẹn fẹ́ dá wọn lọ́lá bẹ́ẹ̀ lógún ọ̀run sọ. Mi ṣẹ́wọ́ jù mí rabata lóko bí àìkọ́pọ̀tà. Tó bá wá ṣe ìtọrẹ àánú yẹn wá pe Ọlọ́run ní ìjà lórí CFF. Lórí iṣẹ́ àgbọn tó dọra ṣe, ó ní wàá mọ̀ wípé ẹ la ọ̀nà fún àwọn tó ń ré kọjá lágìdù nípa ajá já lórúkọ rẹ̀ kìí ṣe wàsá. Mísẹ́wà. Èmi yàgá bí ìjà líkù mìíràn jà. Ó ní ẹ ṣiṣẹ́ àgbélébú yí ọjọ́ lọ kí má jẹ̀mú àgbélébú ilé ìbọn orin ìrìn àjò. Mísẹ́wọ́ jìmìíràn bá tali kò lè sá wá tali. Ẹnìkan lọ́mọ nílùú òyìnbó ọmọ yẹn wà ní ẹ̀wọ̀n olúwa lòun tú sílẹ̀. Mísẹ́wọ́ jìmìíràn bá tali aláhù. Jíbú alẹ́ kanga òdí mi wègbègbè ó ṣe mí ewégelé ẹlẹ́lẹ́ òsè àbá.
O se mi wele, o se mi wele, o se mi wele wele kwa ojo kwe ye mi sokba aro gajani. Ojo bala kujie ni tunu bala, foli felu o yevu ni balu alo jeni goro o gote jeni rajani. O se rada, o se beju beju oro gwiti gwenu otokba no gwetu o nukbo mbo kwe jeni goro boto jeni yaya. O se mi yaya, o se mi yeye, o se mi pongo bi aro beje kwa olodo no. O se mi bi kina bala gasinu li akoro boto jeji mi ajola la foji ni sa. On s'en met les bêtes de quoi, Jimmy? Ah! On s'en met les bêtes de quoi, Jimmy? On s'en met les bêtes de quoi, Jimmy? On s'en met les bêtes de quoi, Jimmy? On s'en met les bêtes de quoi? On s'en met les bêtes de quoi? O so mi gogo o gba mi ro bata ku eji ni boroboto gele gele aragbaja ku eji mi lala fu oji mi sarabata ku ele lo so o so mi gba o so mi gbero gboro obirin kan wa bi 68 ni o lokori o de bimori 68 ni o sama sabu ale kan kabu do re bi ere gege oji mi ale kan kabu ale ga o ni ya Oni ya arugbo kan 80 Eddie John gbe emi Olorun so fun mi pe je ki ya yen ma lo o ma pade okunrin kan okunrin yen lo mi lara o ti 70 ona o ni yawori ko de bi mori o ma pade e lojo new year ni church emi Olorun ni afoju se olara ye o fe o mama lai se surrogate lai se cf IVF oluwa ni kin so fun o pe oma loyun wa bi okunrin kan so okunrin yen wa pe ni iyanu gugu aye ni ogbo paper o gbe ni odun ta mu amo iya to wa lodo e to tumo ba ti mo je ko ma lo mi ro godo gbe jini rabata ko li ji mi ro bete ko jini ji mi rabata mi efo o gbe mi ofe woli this is my mother. She have no eyes. She cannot see. Since over 30 years ago, she's been with me. I'm the only daughter. I'm a doctor. Woli, how is it possible for me to give birth at age of 68? Woli, I've given up. I don't know. If God would do it, let him give it to somebody else. As for me, I answer. Sebi rabata komi baloga ruwa rabata jeni biribiti galoga nkaribiti ojo ni bodu arabata jimi jimero. Agbogbo obi igbagbo ya laale kanka ojira mo kuli eje ti won na ba gbo ntele mi yen so o ni agbo pe obi igbagbo ri mi rabata ko eli kanka bu arabata ni mi sa mo yi oluwa ni kin so fun o pe iya to gbe sodo ni o ti obi mo oluwa ni gbe lo bi ta ti ma ma toju e ni bomi e ri ni lojo new year ohun o je wu agbara okunrin yen a ma je wale amo mi o ni so son ni mo e oluwa ni kin so fun o pe ise kan na le gbon se amo lo hospital ogun orun ni kin so fun o arabirin ni o ma fe o si bimo o si ru o si gbe nigeria na si lo bi si okunrin si lomo na abe ki yo kan lori fun odun mokanlelogun sibedi ni ko fi jirama be tu alela se ji ni kan bete Asanda baliku dabaji ni to ba wako to lo ni je ki ya yen lo oluwa ni ohun si lu pase olorun se me general beto mi afa mi gbeni sara bata ilik aiton yali ajibu obele kanka oji mi o se bibi oji ale dokita ti mo nso yi you are an evangelist Mommy omo lara ije se ran tin to luwa so lori oro ye mi pe ke se irapada ni igba kan o ni se mo wi pe o se emi olorun ni ke ba se irapada under 24 hours ohun to se ye mi lowo lowo afaimo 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 se mi obi ti ja ma ko ri bi ti ja lo la se mi ajini ohun ti ba gbogbo wa jamajemu pe ko si eni to ma yo sanu maraba ta helimi kombi aroji mi ko bi jini rabata ko le mi sagba ni oge oge ofege oge ni foge foge awo fege ku oye gbe ni so ba rabata lele eh eh mi wuku bi mi jabale izama
Oni angeli yen de en ki wa ko rire. O de en bo wa lo wo. Oni igba kan lo. Igba kan bo. Oro mi duro titi lai lai. Sama! Then I have to go down to Brakata Halehon. Agbara ise ko tu yin lara. Erin la ko wonu yin wa. E oni se lasan. Loruko Jesu eni dida kuda. Eyin na o de luta wa. Jesu Oluwa wa. Emi mi mo ki puro. Oni ohun o bere seun. Ko to seju meti. O bere ise. Olorun wa nibi. Loruko Jesu a oni dam. Gbogbo eyin te se tori anu bi Oluwa ti so. A ni so ngba ti o so. Gbogbo eni to so seed. Gbogbo won na rowo Olorun. Iwo na rowo Olorun. So ri ele. Memu lo ma mu to ba ti lu lori. Lo formale tabi ko ke si 16 ko da sita. Loruko Jesu gbogbo to wa ba bi. Olorun wa fi le olowo. Eyi te ma ni message te ma nko soju aye e me ni ta jo wa ni bi e me ni to nso yin elomi o wa my business e elomi wa ro ejo elejo ni elomi wa foju si nkan tan se ni elomi wa sofofo ni elomi o wa gbadua fi asiri e mo pelu iwa ti olorun emi ki asiri eniyan sita tori e mo ti ba so pe mo fi asiri e si bi comment page inbox and the administrators are working tirelessly to make sure everything is okay. I am begging you in the name of God. When the spirit is talking about you or the vision is yours, inbox me. Eyin te fe se ise agbelebu e inbox me. Eyin oni da mewa e inbox me. Ohun to se fọlọrun o gbe won na cha gbo testimonies lori sirisi. Loruko Jesu a oni se lasan. Toba to di Olani 29. Abala kon 29. Ken so fun Olani 29. Abere agbara gbadua. Oto meta to pari odun. Ah, atokunrin atobirin. Oh, right short tite mi bayi. Mo ti wo lati on the one. On the 31st FIFA yani. Aso kan so solo ma wo for jo meta eta. Iwo lo mo bo ti fe se to ba di 31st lago won kan labo a fa aso yen ya ni bi ki bi ta ba wa lago won kan labo aso tuntun ni ko lo ro bade January 1 ko de me so ko la oyin tabi sugar ko to happy new year won ti oba ma je mo se to ba fe ba mi soro ti mi o gbe send the voice note mo send the a piece too. To ba ti po ju mi o ni ka go straight to your point. Ma reply ye. Eyin gba yen e fun mi ni 2 hours mo fe sin mi in anybody know. Mo fe sin mi mo wa ninu sira. So with that after 2 hours you can call me. If you call me and I did not pick it, inbox me or you send me a voice note. Olorun a gba fun wa. Je ko re ofe Jesu Oluwa. Ife mo tala idapo temo. Ko ma ba wa gbe. Ko ma tu wa sile. Lati sin lo ajiti lai lai ami loruko Jesu to ba nitori anu mo se o don't force yourself ohun ti wa se tan tu wa ni ah why did I even do it olorun wa so lu elaya don't force yourself sugbon to ba ni se awon ta sin fun lo nje oku ojo meta onje ti a de fun won ti tan an lati ra mi laaro la iwo ton lohun ba pese fun o se apo iresi kan o se laji o se wa o sororo o se gari fun wa lo we a o ra laaro la a o ka se ojo mele ta yen le a ha di on the 31st oni nigba te bi npa mi e fun mi lo nde o n gbe ngbe mi e fun mi lo mi otutu mu mi e daso bo mi e wo ti olorun yo se loruko Jesu o ni dam ayo ni o se ko re ofe Jesu Oluwa ife mo tala da po temi mo ko ma ba gbe ko ma fi wale lati sin lo ati ti lai lai ami loruko Jesu hallelujah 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 hosanna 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 e je ka mu lowo lowo ta ba ti gbadura tan edidi meta yen re odu meta ni agbon ni ko fi okankan ri na nibe
I don't go bogo jo bodo bogo me je. I don't go shatu ologo bodo do go me. Ona ara lo mi gba wonu agbon. A pe ni omi awa maridi. Eh lona ti o ye eniyan. Olorun sile kun fi sile. Edidi e lo fi bo Olorun so ko to mu. Wo to ba le lo sori ta lo fo sibe. To ba le lo ge kekeke so do meji logun. Dasita. Ala to bala ti agbo ayo ni o mo pe mi o odigba